tó bá lóko wọn èmi ò wá mà ní. ẹni sùn bàbá yìí bá wo lẹ pẹ́ra yẹn. ẹ ń kọ́ mi náà báyìí ni èmi náà ń kọ́ṣẹ́ mọ́ṣẹ́ ni. màá kọ́ ni mo ń kọ́ ni. tá bá dà síta ẹlòmíín lè sá lọ. níbi pé alẹ́ ló wẹ ìwẹ̀ yẹn ló jẹ́ kí n mú kúrò lé àti ìlànà ìsọ̀kalẹ̀. ẹ wá má gbà tẹ̀lé wọn bọ̀. ẹ jẹ́ sọ fún yín ẹ má gbà tó yára ayé èèyàn jẹ́ tó ju kìnìún. ó ní ká máa bọ̀ kí n dúró ṣèjú. jákàjọ lójú ẹ jákàjọ lójú ẹ káde ẹ̀yà ọmọ ìdúró tó wà bẹ́ẹ̀. ìbádùn kan tó wà bẹ́ẹ̀ gbogbo ẹ̀ jáde. tí ẹ nìkan náà ló wà bẹ́ẹ̀. ẹ lè sọ pé tiẹ̀ nìkan ni. kankan Mr. Favour nǹkan. ẹ Mr. Favour tọwẹ. tọwẹ a ti sọ yẹn nu. ẹ lọ wo bẹ̀ yẹn kẹ́kọ̀ọ́ gbogbo ẹ̀ jáde. tí ọmọ bá lógo tọmọ bá lógo tó bá gbọ́dọ̀ babaláwo téèyàn bá ti ní. tá a bá tiẹ̀ rẹ̀ ń tó sọ pé òun ló kàn tá a bá rẹ̀ ń tó sọ pé òun ní kàǹkàn síbí tó bá wá béèrè kàǹkàn rẹ̀. ẹ lè dá mọ bàbá. àá fún. ẹ lè dá mọ. ẹ fún ní kẹ́kẹ́. tẹ́bẹ̀lẹ̀ tó ti jẹ́. rárá à ń kó àwọn kan dànù à ń jó àwọn kan ṣùgbọ́n àwọn méjì tó ẹ máa gbọ́ mi àwọn méjì tó wá sí bíbọ̀ yìí àwọn méjì tó wá sí bíbọ̀ yìí. bàbá mo dẹ̀ ń lé sọ yìí. mo ń gbọ́ mo ń kẹ́kọ̀ọ́ lára yín báyìí. ṣé rí mo ti mọ bàbá yìí sí nígbà tó wà ní tíṣà ẹ gbọ́ Yorùbá mi bàbá tá ń pè ní bàbá Ẹdẹ ilé bàbá yẹn ṣó ti yẹ wọ́n máa ń jòkó síwájú ìta ń bẹ̀ tọ́ bá ti skul bọ̀ ní kí ní sọ́n bì kí ní sọ́n níbi tí katapila wà. Gani jẹ baálẹ̀ sí ẹ ń gbọ́ Yorùbá mi ibẹ̀ bàbá yìí ti ṣe tíṣà tẹ́lẹ̀. bẹ́ẹ̀ ni èmi ò sì máa ń gbà yẹn. ṣó ti yé ẹ lè dá mi mọ̀ bẹ́ẹ̀ sọmọ òdò o ṣùgbọ́n mo ti dé òdò yìí 1981 ṣe wọ́n mọ lájẹ́. lájẹ́ yes. wọ́n mọ láòsù wọ́n mọ bàbá yẹn ń pè ní bàbá bọ́ọ̀lù. agbàgbé yorùbá mi ò tiẹ̀ lè sọ ṣùgbọ́n kẹ̀kẹ́ wọn kì í gbà lọ́wọ́ èèyàn o. àní àti gbọ́ báyìí. wọ́n ń gba kẹ̀kẹ́ lọ́wọ́ èèyàn nítorí ibú tẹ́ bá ti gba kẹ̀kẹ́ oníkẹ̀kẹ́ èèyàn fi ń ṣe tẹ́ bá dẹ̀ tún láìkẹ́ obìnrin tó bá wá sọ́dọ̀ èèyàn á lọ kẹ̀kẹ́ ẹ̀. àmì ò máa ṣe lọ débẹ̀ yẹn. ọlọ́run mi ló kankan. ẹ má kọ Ọlọ́run sórí aṣọ. mo pa Ọlọ́run lérí nǹkan tí mo mọ̀ ìbọn Ọlọ́run ló dá mi lọ. nígbà tí ẹ bá gbọ́ mi sí Jésù kọ́lẹ́ pé ṣé Jésù ló ràn yín jẹ́ nǹkan tó pamọ́ ìlẹ́kùn yẹn onímọ̀ yẹn bá àsùnà ń pe Jésù. iṣẹ́ tí mo fi mọ̀ pé ṣé Jésù ló ràn yín jẹ́ pé kẹ́ máa kó kí káwọn. ìṣe wa mọ ògùn fún yàn ìwà pé mo fẹ́ bá fọ kóòtù bọ̀ ẹ dá mi ọlọ́wọ́ wà ní ìjọ ẹ̀yẹ ń bọ́ ní kò sí tí babaláwo bá dẹ́rù rẹ̀ wò fún mi yóò dán. ó ní bàbá ní ẹgbẹ́ bíi tó wà wá nínú báíbù ó ní ẹ̀tọ́ mi fẹ́fẹ́ bá mi sùn kí ilẹ̀ ṣáàjì yín. ẹ wá gbaru owó tó bá lọ́wọ́ ẹ̀ tún wá ń dóhùn èyí ó lè ṣerú ẹ fún mi. ọ̀rẹ́ o wà lórí àpò. ká ẹ lè mọ̀ pé kì í ṣe nǹkan burúkú. ojú mo wá ẹ bá wa dá sí àwọn ọmọ ìlú sùn. ẹ má dá sẹ́nu ẹ má kì í ṣe nǹkan tó lè pààyàn. olówó dàjẹ́ ẹ bá mi pàdé kẹwàá. kì í ṣe nǹkan burúkú. àní kì í ṣàdókò kì í ṣòun kì í ṣòun. jẹ́jẹ́ proof ẹ̀ fún yín. jẹ́jẹ́ ti bá ní ẹni ti bá proof ẹ̀ fún yín. tó bá ṣe nǹkan burúkú ẹ máa gbọ́ tó bá ṣe burúkú. ẹ mú dérí rẹ wá. ẹ ní sùúrù tó wà bẹ́ẹ̀ jáde mo fẹ́ bá wọlé yín náà. tó bá ṣe tó lè pa tó bá ṣe tó lè pa tó kókó pa. kò jù bẹ́ẹ̀ lọ. wọn kò ní ṣé èyí tí mo wá la yẹn ṣé mo wá jẹ́ pé kinní ni. náà bá ti dára mi lójú tẹ̀lé lápẹ́ àwọn bàbá wa láyé àtijọ́ àti wọn fi sí gbẹ́rẹ́ ọ̀bẹ ló wáyé kẹ́ mú ọ̀bẹ sí gbẹ́rẹ́. ọ̀bẹ kan lè fi sí gbẹ́rẹ́ abẹ kan fi parí òun lè fi sí gbẹ́rẹ́ fún yàn. àwọn bàbá wa ọ̀nà fi ń ṣe láyé àtijọ́ abẹ ni mo fi sí gbẹ́rẹ́ fún. gbẹ́rẹ́ yẹn báyìí kẹ̀kọ́ tó lè gbé síta kí ẹsẹ̀ lórí ara mi ohun tí mi ìbá tí lò rí mi ìlú fọmọ ọlọ́mọ ṣe ti gbọ́. wo orúkọ bàbá àti ọmọ àti ẹ̀mí mímọ́ ṣe rí ibi wọ́n wá bí ìwọ kì yóò lọ ní òfo ńgbà. àjọ̀dún kọlá bá ti dáyàwó rẹ̀ kọ́kọ́ fi kalẹ̀ lórí mo fẹ́ láàrin
mo fẹ́ là yòókù ní sùúrù ẹnu má lọ mo fẹ́ là ní ẹ fi inú báàgì ìyá lóde. ẹnu wá lọ là torí oníṣòwò ẹ jẹ́ kí n là yàtọ̀ sí pé kò sáà kankan tó wà ń bẹ̀ ọtí kankan ẹni tí wo ẹni tá bẹ́ẹ̀ bá há tí ò gba nǹkan wọlé ló wà fún. oko yìí ló ń bọ̀ ẹni tá bẹ́ẹ̀ kankan náà jọ ní wá. mọ̀dẹ́kà àti mọ̀dẹ́kà kankan náà jọ ní wá. èmi ò lóògùn tó ń fi sílẹ̀. Tún máa bọ̀ kẹ́ wá bóyá mo mórí ìyàn síbẹ̀ mi ò ní. Oògùn kátọ́jú àìsàn nìkan ni mò ń ṣe. Ṣùgbọ́n tó rẹ́ bá sì fi ju wẹ̀ lọ́wọ́ náà. Kò sáìsàn kankan lára ẹ má sọ ha. Ẹ gbọ́. Mo ti sọ kọ́lá fúlù gbogbo kílẹ̀. Náà ni mo tọwọ́ bọ̀. Bí mo ṣe wà yìí mi Mo ti fúlù gbogbo ẹ̀ dáhùn lọ́wọ́ mo ti fúlù gbogbo ẹ̀ dáhùn. ọ̀rọ̀ kan ní ẹgbọ́. ṣé ní gbogbo fún yàrá sọ pé Mi ò mo ní wà pé fún kí yàrá ìsàn yẹn. mi ò máa ti ń jáde lórí ọkùnrin sùn 10 years mi ò bọ́kùnrin sùn 5 years inú òun ní nǹkan kò ṣe ní ẹ máa fi bọ́kùnrin sùn pé tó bá ti bọ́kùnrin sùn àìsàn Àwọn jẹ́ ìyá ti kò sáìsàn rọ́ọ̀dù kankan ẹ bá ilé nílẹ̀ ìyọ̀dẹ̀ pẹ̀lú ní ẹ bá náà nínú àwọn èèyàn tó ti rọ́ọ̀dù látọ̀dọ̀ Kọ́lá. ilé ìyọ̀dẹ̀ ní náà ó wá látẹ̀kọ̀ wọ́n fi mọ̀ sí náà àti àti ìjọba àti ẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ sọ́dọ̀ mi sọ yìí o àìmọye nǹkan tó ń wí ó wí lọ́dọ̀ wa Ṣé rí nǹkan tó bá báwọn àṣìṣe tó ti ṣe ṣe bá ti ní ìbálòpọ̀ ojú mi báyìí ní ti lọ níbi olóhùn a máa fi bẹ́ẹ̀ a máa fi ara ẹ̀ nínú ìwà máa fẹ́ ṣé mo wọ́ ní ẹ pé kó má ṣe bá mi nìyẹn. Ayé ń ṣerú ẹ̀ ká máa ya ara ní hòhò máa ẹ gbàgbé ọ̀dẹ̀ kí ló tẹ̀lé mo máa tún you talk too much you talk too much wọ́n kọ́ ti sọ̀rọ̀ bàbá ẹ̀ gbàgbé kò sí ìgbà tó burú sọ yín brother náà pè tó bá lẹ̀ tó lọ́bẹ̀ jẹ́ máa jà fúnra yín ní àgbàjá ayé ìṣẹ̀lẹ̀ èyí ìlú ìdájọ́ ìdí nínú èyí ọmọ tẹ́wọ́ lọ fi jù ní ti oyè ọ̀kan yìí bàbá kò tẹ́ tó pìtẹ̀ lẹ́bù sí èèyàn sọ 1 million wọ́n sọ 2 million fún drawdown ẹgbàgbé láì tẹ́sí ẹ̀ má sọ fún mi bẹ́ẹ̀ ni torí àwọn bí wọ́n ṣe ọdẹ tó lóògùn bá lọ́wọ́ wọn ẹ̀mí bá wọn pariwo lé mi pé o lè o lè o tún gbà lọ́wọ́ yẹn mo ti rí tó ti wọlé àlélẹ́ ọkẹ́ ọ̀hún wà check ẹ̀. pariwo lé mi. ti jẹ́wọ́ ara mi fún yín bẹ́ẹ̀ ẹ̀yin ó sísá kúrò ìwà bẹ́ẹ̀ ṣe daṣọ Hello. ṣẹ́gbọ́. láyé ẹ dákun ẹ pa gbogbo fídíò ti lọ sí i. wọ́n kọ́ ni wọ́n kọ́ ni. ṣé wọ́n rìkọ́ọ̀dù àwọn àtẹ̀wọ́n ló ń sọ̀rọ̀ bó ṣe jẹ́ wọ́n pera wọn ní ẹgbẹ́ pẹ́ẹ́lẹ́ kó introduce lé wọ́n dẹ̀ pera wọn pẹ́ bàbá tá introduce ẹ lọ ẹ sí ẹ. Bàbá wa fẹ́ yí mọ́ wa lọ́wọ́ ló ti ó ṣe pẹ̀lú àti sáwọn. Those are the things that irritated me. Ẹ sọ pé torí pé ó fi ló fi pẹ̀ sí mi. sẹ́ẹ̀rì ìjọ máa Láti irritated. máa wá sọ̀rọ̀ wá. Ẹ má kúnlẹ̀ fẹ́mi ẹjọ́ èmi ò gbàdọ̀ fún mi gbàtúlẹ̀ yìí. Nítorí pé àwọn ayé àwọn kékeré. mo fẹ́ jẹ́ kẹ́ ẹ máa fi nípa mi báyìí. Ọmọ tèmi ló lè má kúnlẹ̀ kẹ́. ohun tí jẹ́ mọ̀ pé ẹ sọ pé ẹ fẹ́ woṣẹ́ lẹ́ẹ̀kan mo ní rárá àbí bẹ́ẹ̀ kọ́ ṣùgbọ́n mo fẹ́ kọ̀ǹfàmù ọ̀rọ̀ ọmọdé yìí tó bá jẹ́ pé ṣe ni mo fẹ́ ba ayé ẹ̀ jẹ́ tí mi ì fẹ́ káyé ẹ̀ látúnṣe ayé ọmọ tèmi náà ní látúnṣe ṣẹ́gbọ́n. Ẹ ti yẹn tẹ̀ ti jẹ ẹ̀kọ́ síkùn. Bàbá ẹ̀ èpè tẹ́ ẹ̀ mo fẹ́ mo ti sọ ṣe àmà pé ó ṣe rí ibi yìí wọn à gbọ́dọ̀ sọ̀rọ̀ tó lé bẹ̀ kò sí nǹkan tí èèyàn á gbé bí sọ tó lù nǹkan tí ìyàwó bá ti sọ nǹkan tó bá ti sọ. ṣé ẹ rí bẹ́ẹ̀ yẹn mú ẹsẹ̀ báyìí tó bá ka tó bá lè sọ. kò sí nǹkan tí ẹni kan lè sọ irú láńsẹ̀nsì tẹ wá ń béèrè ẹ gbọ́ mi ẹ ń béèrè àbí pé kinní kan ẹni tó bá kọ́ iṣẹ́ lọ́wọ́ ènìyàn lọ̀gá máa fún ní sátífíkẹ̀tì ẹ ti gbọ́ èmi ò kọ́ṣẹ́ lọ́wọ́ èèyàn wá fún mi ní tèmi ni ẹ ti gbọ́ ẹ tí ń bá kọ́ báyìí ni máa ṣe sátífíkẹ̀tì fún. Agídí àwọn òǹdó yẹn náà lè lò. ẹgẹdẹ ẹ ọ
òótọ́ ni because àwọn ò rí fact ibi tí iṣẹ́ bá ti ń dún ibi tí iṣẹ́ bá ti ń dún ibi tí iṣẹ́ bá ti ń dún Kọ́lá èrò máa ti ya síbì ẹ wo níbi tí iṣẹ́ bá ti ń dún àwọn èèyàn ti máa ya pa síbí. Sẹ̀rífàtù tí ó dòkó tó wé ọ̀já mọ́rí tó bá ti jẹ́ pé ṣe ni mo gbìmọ̀ àti gba àsìkí rẹ̀. ẹni sùúrù èmi ni màá lù. ní kó ta wọ́ yín kódà tẹ́ẹ̀dì mo lè sọ. mi ò máa ń tẹ́ẹ̀dì síbi tí mo dì síbẹ̀ ó yá gbà tẹ́ bá ti lé. wọ́n lè ní àwọn àjọ̀nú kan ló gbé. ní sùúrù ẹ máa wo. Sẹ̀rífàtù tó bá ṣe pé kí lorúkọ yín bàbá. Kẹ́mi padà yọ mí. kí ni lorúkọ yín ẹyin. Stephen. Stephen. Ògùn lóyún Stephen lọ fi bá Sẹ̀rí sùn. tó bá ṣe pé Ògùn ló lọ fi bá sùn ìwọ kìíní kò yí gbírígbírí. tó bá ṣe Ògùn tó lè bá yé ẹ̀ jẹ́. tó bá ṣe Ògùn tó lè bá yé Sẹ̀rífàtù jẹ́ ó ní Stephen lọ fi bá Sẹ̀rífàtù sùn ló ń tẹ́ẹ̀lì lóyà kọ́lẹ̀ lọ. mi orúkọ ẹ máa yà sílẹ̀. ó yà kọ yí gbírí. tó bá ṣe wípé bàbá bá jẹ́ ìfásùn láti fẹ́ kó lè dìyàwó wọn náà. tó bá ṣe pé kó lè dìyàwó bàbá fẹ́ fẹ́ òun ni bàbá fi lọ bá sùn ó yà kọ yí gbírí. ṣe ohun Alábẹ́ wa o. Mami. Ohun tó bá ti sọ nípa ọmọ ẹ̀dá bẹ́ẹ̀ ni kò yẹ. Kò sí bàbá mi ṣe. nǹkan kò lè bá gbọ́ sí igi wọ́n fẹ́ yọ àìsàn kò sẹ́nu bí tí wọ́n ti àwọn pẹ́ kò tẹ̀lé àṣẹ pé mi lè bá yẹn sọ Ọlọ́run kò sí ojú. bí nǹkan kò lè ṣẹ́sẹ̀ kò sí Ọlọ́run. ó ṣoríire àwọn ọmọ Tó bá tó gbà wọ̀ láti fẹ́ mi máa fẹ́ máa. Ọlọ́run ò ní jẹ́. tó wú ibà. ṣe rí tó bá jẹ́ pé wọ́n yẹ láìsí. àwọn ń kọ́ àwọn tẹ́ ẹ fẹ́ kí ni kókó ayé wọn. Ṣé ẹ rí ẹ wo ìṣòro ayé ẹ̀ kìí ṣe pé mo dìídì sọ kò bẹ́ẹ̀. ní ṣòro kankan. Ẹ máa gbọ́. ẹ fún mi ní. Ẹ máa wo ẹ máa yá. tó bá ṣe wípé. Tọ́wọ́ ẹ̀ láì tọ́wọ́. ẹ wò ó padà wá kó wá lè tún ṣe kiri nǹkan bí kó bí ṣe tó lo kó tó máa gbà wá tó mi sí. Ìjọba bá wá rí kẹ́ sọ fún mi. Àwo ìfarapamọ́ fáwọn. Sọ ṣe jẹ́ nìyẹn. Ìyábọ̀ yìí náà ni wọ́n ṣe àwọn òfin ṣe yàn báyìí. wọn ò ní kọ́lọ́fín kan bó ti ń wù kó mọ̀ ìyá yìí kò ní kọ́lọ́fín kan bó ti ń wù kó mọ̀. Ẹni tá a bá mọ̀ nígbà tó ẹ̀yin tẹ́ ẹ yóò sì mọ́. Kò ní kọ́lọ́fín kan. Irú eléyìí ò bá ṣẹlẹ̀ àní mara wa bẹ́ta. Ìyá àbí. Káyà wà ní fídíò. Kì í ṣe Àwọn alájọ òyìnbó wà tuntun. Alájọ òyìnbó ni wọ́n kọ̀ wọ́n kọ́ lè rí wípé. Bó ló ṣe rí? Kọ̀ǹfàmù níṣẹ́ yẹn. ẹ má tí ì gbé lọ. Ìyálóde tó ṣe ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ ọmọ bó ṣe rí. Ṣé ẹ rí olóògbé àwògbà? Arúgbó tó dà yẹn ni ó jẹ́ kó rí bẹ́ẹ̀. N bá ń ṣiṣẹ́ mi mo máa ń tún mọ̀ sí. Bó ṣẹnu lásán mo fi sọ̀rọ̀ fún ẹbí tí ń bá ní ó ti máa bá ní ibẹ̀ náà ni wàá ti bá. Ọ̀rọ̀ tó darúgbó ni. Ẹ bọ̀ sẹ́yìn náà mójú kúrò lọ́dọ̀ lára àwọn ìyàwó níyàwó. Ẹni tí ò bá lọ́kọ tó bá lò wẹ́ má bá wọn sùn mọ́. Eléyìí ò lọ́kọ ìfáàmù ìfáàmù. Ṣó sọ fún ipò fẹ́fẹ́ yín ní tẹ ìfáàmù lọ́kọ nílé. Ọ̀nà ò lọ́kọ o. Ẹ̀mí ọmọ ẹgbẹ́ pé sọ́síyẹ̀ ṣùgbọ́n ó sọ. Ẹnu ẹ̀ ló fi sọ́hun lójú òkú kò lọ́kọ. Ìgbàgbé ọkọ ló Ẹ ṣì máa gbé ìsìnkú padà bọ̀ ó lẹ́yìn tó fẹ́ tó fi lọ́wọ́ ṣẹ̀lẹ̀ fún nílé tó ń fún ni ṣẹ̀lẹ̀ mẹ́ntẹ́ẹ̀nì ẹ̀ ní ẹ lè ra písítà ẹ̀ ní. Rí tó jẹ́ kí n sọ nígbà tí
ó lọ́kàn ọdún ni ó parọ́ fẹ́yìn ni ó wá yẹ kẹ́yìn béèrè sí kẹ́ tó gbé rọ́bà. Rọ́bà mo ti dì mú. Ó wà ní ẹ fún Mr. Akọ́lá lẹ́ẹ̀kan. Rárá wà lọ́wọ́. Àwọn dérí ẹ̀. Dérí ẹ̀ mú yẹn fún mi. Àwọn ilé ìgbà yẹn bábà rẹ̀ yá. Ẹ̀yin ló lò. Èmi náà fẹ́ fi dógó yín wò ni. Àìrọ́ ò lè dógó mi. Ò lè dógó mi. Ẹ jẹ́ lọ lórúkọ bàbá àtọmọ àtẹ̀mí mímọ́ ẹ jẹ́ mọ́ lọ. Àkìló. Hello, mami. Ẹ jọ ẹ sọ pé mo tẹnu mọ́ kinní kan mà. Ẹ fún mi ní nọ́mbà yín. Èwo dé? Bàbá. Kò sí wàhálà nù gbogbo. Ẹ má fi ìwé bẹ́ẹ̀ fún mi màá mú wá. bàbá Mo máa mú wá. àti lọ police station. Àní àti lọ police station. àlọ police Ìṣe station. gbogbo wọn. Ẹgbẹ́ kìíní ẹ tẹ̀ jáde. Kọ́ ni kọ́ nìyẹn ti lọ. Bàbá ṣe eré mi dáhùn wòye ṣé ọkọ mi ò sọ̀rọ̀ kankan látara. Bẹ́ẹ̀ni. Number 1 èmi á ní problem pẹ̀lú àwọn tó wà nílùú òyìnbó lórí problem kan. Gbogbo wọn tán bá fẹ́ ẹ padà wá fún ọ lẹ́yìn. ẹ wá fún mi jẹ́ ti bọ́. irọ́ àlọ police Ẹ jẹ́ kí station n yọ ó máa ẹyọ lọ. tí mo ti fẹ́ lò ìkúrò. Owó ní ṣe bàbá Kíníṣọ́. Ẹ fi ti bàbá Ó wà mi. Àwọn fẹ́ lù bí ẹ̀rọ wà lónìí. ẹyọ fún. Mo fẹ́ lò lónìí. Mr. Kola. Jáde ní ẹ fún wọn. Gani. Mr. Kola. Mr. Kola ẹ fún wọn. Ẹ fún wọn níyẹn Mr. Kola. Mr. Kola ẹ fún wọn. Ó ń dà ó yẹ fún wọn. Ó wà pépà fún wọn. Pépà